Onikoyi on the mix. Onikoyi on the mix. Ori. Ori pataki ninu aye eda, ori se koko. Gbogbo bi a ba nlo laye, ori eni ni gbe ni lo. Opo meda ni omo wulo ori e to gbe waye, nise ni ntako eleda e. E wo opo meda, ni fori jagbo jaju kiri. Yo ma pe ti wa lo soko to nbe labo soko to eni le. Gbogbo nta fe je laye, oluwa ti se ka dara rin ajo mori eni. To ba npoluwa ni koro yara so foluwa ko sori e lori apesin so foluwa ori e ma se takwo ni bikibi elomi ti fe leda e se pe ti ju ki won le ba gbagbo ohun ko ohun to ba sele ore ma se fe leda re gegun epe kankan loju won ohun to luwa bi se da ori o yato si gbogbo e yara to ku leyin ori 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 o ori o hey ori eni lajiki ori eni lajike ori eni la ba moju to ka fogun le patapata tori pogun lo lojo kan ipoju ori eni lo si lojo gbogbo ori eni la pere ori eni gangan la pesin ori ni ngbe ni agbaro meda ko eda to ba fi gbogbo aju aye sise bori oba gbe won oju ba nte ni o si ma ja si furu won ori lo gbologun eru to fi rogun eru e kojo e bori lo gbe ologbon iwofa na ori eni gbe ni ojo ogun loro awa wi ko bori ba to bi bi teri ko ni o gbe ni bori ba kere bi teku ko ni o fi ya je eyan ohun gbogbo nbe lowo olori bo ba se setoju ori e lori se ma gberu won ga ori mi daku gbe mi ma so mi de ni eyin ninu igbimo ori to gbe odidere to gbe pade olokun o gbe aluko o gbe pade olosa ori ohun lo gbe lekeleke ni josi e pade elefun bori ba se tan to fe gbe ni a gbe ni pade eyan ododo to ja lawo re iseda eyan ni gbe ni pade eyan atata ori ni gbe ni a so pade wu mi ko sin mi ariwo ko sẹni tade owu ṣugbọn iku lori ade iyọnu lọrun oye ẹni ori rẹ ba gbe ni dade ẹni ẹlẹda rẹ ba ti lẹyin ni roye jẹ ti dade ọba ori gbe ni ojo ogun lọ ori ni ẹjẹ agbe laruge ka fo salẹ igba to ri n gbe ni ki lo sa n wo igba to ri n ta ko yan ki lo sa mọwọ lẹran fun ẹni to ba mọ bori ṣe n gbe ni ko ni ba wọn sakira kita kaakiri tọ́ bá jí lówùúrọ̀ lójúmọ́ á gbẹ́ lẹ́dá ẹ̀ mú á wá kọjú sádání wáyé tọ́ wà lókè á wá ké polódùmarè ọba mímọ́ nígbé rárá á ní olódùmarè ooooooo ẹlẹ́dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè kò sì gbọ́dọ̀ tako mi gbá orí mú sinsin sọ fẹ́ lẹ́dá rẹ kó gbé ọkọrẹ má ṣe bá wọn rìn láwùjọ èpè ẹlẹ́dá ẹni ọ̀fẹ́ bẹ́ẹ̀ ọ̀pọ̀ ló ti sogun sogun tó jẹ́ pé bí ọba padà sórí ẹlẹ́dà ẹ̀ kò lè rọ́wọ́ mú gbogbo ẹni tí ń gbọ́ mi kójú tẹ́lẹ̀dà rẹ ó ṣe kókó gidigidi orí gbogbo wa ni ó gbè wá kò ní tako wá ẹlẹ́dà wa ò ní gbà bọ̀dẹ̀ àṣẹ orí ń gbé ni orí ń kó bá ni orí mi ṣe mí léèyàn láyé dákun má ṣe tì mí dáwùjọ ọ̀ràn orí lẹ́lẹ́jọ́ wà àwùjọ rẹ sùnsùn níbi wọ́n ti ń pẹ́ tànà ògo ni ó gbé mi lọ orí mi má jẹun rógun ẹjọ́ o dákun má ṣe tì mí dọ́gba ẹ̀wọ̀n ọlálékan Onikoyi lèmi jẹ́ èmi lápẹ́ nínú gbòde wí oko apẹ́ lójú ogun títí dèéfín ìbọn èmi lọkùnrin ara nǹkan ara mọ́ra bọ́ lọ́yẹ ìjigbó mẹ́kùn àbọ̀ rétò nílé tàlejò ká mọ kíra wá pa òfìrè pàdé rọ́jú jẹ rọ́jú mo ò ní débẹ́ nìkan kan èmi lọ lálékan Onikoyi àdìlẹ́dógún kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ èmi lẹ̀bì tì ti ń yapọ̀ tá ìran yorùbá alùjẹ̀nú òkè ti ń yapa láì gbọ́ràn.